أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الله عنده علم الساعة وينزل الغيث ويعلم ما في الأرحام وما تدري نفس ماذا تكسب غدا وما تدري نفس بأي أرض تموت إن الله على كل شيء قدير صدق الله. mo di ó dá o sì fẹ́ fa ẹ́ńjìnì ya. anakumullah. ìmúra rẹ yìí ẹ bá kó ọlọ́nà ní màá kó ní Kùránì ni ọ́. anakumullah. ntí inú àwọn àfa mi sì máa dùn sí náà ní ibi tó gbà wọlé òun. bó bá rí bó ti rí òun tọ́lọ́mbá ni wọ́n máa kọ́ ntí ò dá ńkọ́. Allah. ṣé bó tiẹ̀ ti múra òun tí nǹkan gidi sì ń jáde nínú ọpọlọ. anakumullah. òun náà là gba gbogbo ẹ̀ ọpọlọ ṣàgbà gbogbo nǹkan. Allah. gbẹ̀ntẹ́ bá rí ta bá ń tẹ̀ fún ẹ káàbọ̀ ẹ kú de kíní kan wàláhì tá à ń rẹ́spẹ̀tì láàrọ̀ ń tàn lọ́pọlọ nítorí pé èèyàn gbọ́dọ̀ ṣèwé lẹ́ẹ̀mejì gbẹ̀ntẹ́ bá rí tó bá ti ṣèwé lẹ́ẹ̀mejì kò sọ́pọlọ ń bẹ̀ ni àbí kọ́pọlọ yẹn ó dọ́ọ̀lù. bàtọ̀ wọn bọ́ ọmọ kékeré ṣeré yẹpẹ̀. ọmọ 25 years tó ń bọ́ ọmọ 3 years ṣeré yẹpẹ̀ ó ti ṣèwé lẹ́ẹ̀mejì nu. sáàlà akílò. ọlọ́run o wọ́n jọ ọpọlọ rẹ̀ ó jọba o. àmín. mo kí ọlọ́run mo kí ànábì mo kí ìkàlẹ̀ àwọn àgbàlagbà láti ibi tó ti bẹ̀rẹ̀ débi tí ó dé àwọn tí ẹnu wọn ká kíkì yín náà làwọn tí wọ́n kí yín láti ẹ̀ka mo fi ọlọ́run mo fi ànábì àti ntẹ́ ẹ̀kọ́ wa mo fi kí yín kọ́lájẹ́ mi yín ọgùn fún wa. àmín ya Allah. bàbá wa tí wọ́n ní ká ṣàdúrà fún bàbá wa Murtaba. ilà màdìrí tàdá mi rasulé. فإنه يسلك من بين يديه ومن خلفه رشدا. ẹnì kejì tí wọ́n tún ní ká ṣàdúrà fún ìyá àlùbáríkà tí wọ́n bí ọmọ àlùbáríkà tí wọ́n fi bí àfa àgbà wọlé ọlọ́run ìyá wa Zulfa síbẹ̀ náà ni. وإن له عندنا لزلفى وحسن مآب. ọlọ́run bá wa ṣàlékún òkè fún wọn ni. àmín. kò sẹ́ni tó ju àforíjì lọ kò sì sẹ́ni tó ju ká tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún lọ. قال موسى إني اصطفيتك àtàlájì Abdulwasi'i. على الناس برسالتي naam agara woman àwọn ọlọ́lá kì í múra kan rẹpẹtẹ. فخذ ما آتيتك وكن من الشاكرين. méjì lọ́mọ méjì lọ́mọ. wọn lànà bíbí sọ wípé tanakahu watanazzalu wanifa inni mukathiru bikumul umama yawmal qiyama. méjì tọ́mọ jẹ́ ọmọ tí èyàn ó jèrè àtọmọ tóun ó jogún. àwọn ọmọ kan wà èyàn kan jèrè wọn èyàn ó jèrè wọn bẹ́ẹ̀ yẹn bá lọ tán èyàn ó tún máa jèrè wọn. Allah. irú wọn ni àfọwọ́ Musa inú rìdọ́. ọmọ ẹlẹ́ẹ̀kejì lọ́mọ tí ó jogún bàbá ni ó ṣe wàhálà òun ó gbélé tí bàbá kọ́tà bí wọ́n bá tún sin bàbá sílé yóò tún wú sáré bàbá ta àbí kó tà mọ́lé. Allah. wọn lànà bí fi ni tana kahu watana zalu fa inni mukathiru bikumul umama yawmal qiyama mo fẹ́ fi ń ṣe fáàrí. وكذاك موسى لم يزل متواصلا. bí kan bẹ́ẹ̀ bá tọ̀tọ̀ ó bá ní báyìí lòun fẹ́ yà àwọn yòókù ó gbọ́wọ́ wọn ó gbọ́ títọ́ wọn ó gbọ́ ẹnu èèyàn wọn ó gbọ́ ahọ́n èèyàn inú ọmọ tó gbọ́ ahọ́n tó gbọ́ títọ́ tí ò dáṣẹ́ bàbá nù láfọwọ́ Musa inú rìdọ́ wà. وكذاك موسى لم يزل متواصلا. bọ́lá ń bá yọrù yín jáde nínú ọmọ ìyá àti bàbá èèyàn ọlọ́run ti forí jì wọ́n ìjọ tí bàbá wa ọlọ́run dáre papòdà
ọlọ́run bá ṣàlékún kẹ́ bàbá Muhammadu Bashir ọlọ́run dáre. àmín. mo wá wá pẹ̀lú bàbá wa Khalifa Komarudin ọlọ́run bá ń ká wọn náà. àmín. ẹnìkan wá dé wá ń sunkún ẹ má sunkún ẹ má sunkún mò ń sunkún lórí kọ́lọ́n foríjì wọn ni ẹ má sunkún lórí pé kọ́lọ́n foríjì bàbá mi n tẹ́ sọ ni pé kọ́lọ́n ṣàlékún kẹ́ ìgẹ̀ fún bàbá mi ò kì í ṣe ẹlẹ́ṣẹ̀ èmi mo mọ bàbá tó bí mi lọ́mọ mo dẹ̀ máa ń tó ń ṣe fọ́lọ́hún ní kọ̀kọ̀ àti ní gbangba. wọ́n bẹ̀rù jẹ́ kí a bá ń sọ fún bàbá mi pé ọlọ́run bá ń ṣàlékún àtìgẹ́ fún wa. bí kábíyì kí ọmọ tí mo rí tají ní dáadáa. a jẹ́ sí pé ìyá wọn Zulfa àti bàbá wa Murtadha ọlọ́run bá wa ṣàlékún ìkẹ́ àti ìgẹ̀ àwọn méjèèjì. bá mi àfa ńlá wọ́n ní irúgbìn ní wá ẹni tó gbìn wá ní bàbá wa o ilẹ̀ tó wù wá níyà wa ẹjẹ́ àmẹ́tọ́ wọn agbẹ́dẹ tó rọ wá làfà wá ẹjẹ́ àmẹ́tọ́ wọn. wọ́n bá ń bẹ láyé kárọ́jù ṣẹ̀tọ́ fún bàbá wa wọ́n bá ń bẹ láyé kárọ́jù ṣẹ̀tọ́ fún màmá wa. wọ́n bá ń bẹ láyé kárọ́jù ṣẹ̀tọ́ fún àwa wa. bí wọ́n bá ti kú ká ṣàdúrà ká sì tọrẹ. bí wọ́n bá ti kú ká ṣàdúrà ká sì tọrẹ. torí pé àwọn tó ti kú òkúkú yẹ wá sí ìjọba wa. bínú ìkẹ́ni wọ́n wà tá gbádùn ní lọ́dọọdọ. abilé iná ni wọ́n ń jìyà tá à ń gbẹ̀san wá. abálàfo iná abáwọlọ́dún ìyà pẹ̀lú ìkẹ́ ni wọ́n fi ń gbẹ̀san ìwà wọn. ọba tó pa wọ́n ó kú sọ́dọ̀ kó ṣèkẹ́ wọn. ọba tó pa wọ́n ó kú sọ́dọ̀ kó ṣèkẹ́ wọn. odò láyé rẹ̀ mọ́ lù lọ́rin ọlọ́run bá ń kẹ́ òun náà ó ní àwọn ọmọ wèrè àwọn ọmọ dìgbòlugi ó ní wọn á ní kú ológun ó ní èmi anírọ́ ní kú lóògùn ọmọ lóògùn kú kí babó kú kí ọmọ ó máa bẹ lẹ́mí fi gùn lẹ́mí fi tọ́jọ́ bisimilayi kul huwa Allah. bisimilayi rahmani rahim kul huwa Allahu ahad Allahu samad lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. àmín.